Àbí ta ni mò ń wò yìí. Mi náà ni. Ọwọ́ ẹ̀ máa ti ràn ọ́. Mo lọ ti rí mọ́tò bàbí ní báyìí. Ẹ̀yin ọwọ́ tèmi ti wọ̀n. Ṣé bí ẹ gbọ́rọ̀ burúkú ní gbòòrò ẹnu lọ? Sẹ́tà àwọn aláròpin. Sẹ́tà àwọn kò lè ṣoríire. Èmi ò mọ̀ pé ṣe máa fi ẹsẹ̀ burúkú gbálẹ̀ kiri títí ẹsẹ̀ yín tó rìn yẹn. Èmi ò mọ̀ pé ṣe máa fi máa gbálẹ̀ kiri títí dẹ̀ máa lé ọ̀kadà tẹ́ ní rọ́kadà mú. Ẹ̀yin aláròpin aláìníkan méjèèjì ni mo fẹ́ ṣe. Mo fẹ́ kí yín, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ti pọ̀ jù. Ó ti pọ̀ ńlẹ̀ jaburata. Mo mí pé ọwọ́ mi ti tẹ̀ ẹ́ tí bá tàkà báyìí gbogbo nǹkan máa ń tó mi lọ́wọ́ ni. Ẹlẹ́kejì mo ti wá fẹ́ bùn yín kí n wá fowó kí n fi tan yín lọ́rẹ. Bẹ́ẹ̀ tẹ̀ máa gbọ́dọ̀ dáadáa bí ẹ bá ṣe pé ọjà tí ọ̀yá nígbà lọ́dọ̀ lọ́mọdé ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ òkúlé lówó tiẹ̀ má tèmi. Kí ni kí n fi ṣe? A ní ẹ fi wọ mọ́tò kan fi gbọ́kadà. Mi ò fowó ẹ mo lọ́wọ́ tèmi lọ́wọ́ mi ò fowó ẹ. Wọ́n fowó ẹ mi ìfowó ẹ o nígbà bá rí o ṣe. Ara owó mi tó jí náà ni. Ara owó mi tó jí ni. Owó tó ń sá lọ gbà mí.